àtòkù àmójúbà ètò àkọ́tún ètò tí a mọ̀ sí mi ò gbà. Ẹ mọ̀ pé bí ìṣe wa lórí ètò yìí onírúurú àwọn ohun tó bá ta kókó náà la máa mú apáàpá nípa àwùjọ wa kó lè ṣe wa láǹfààní láti jọ fojú ọ̀tún àti fojú òsì wò ká lè gbé yẹ̀wò sọ́tún sósì ibi tó bá jọ́nà àbáyọ àti tó ń fa irú tá a bá mú wá àti bá a ṣe lè jọ ṣe táwùjọ ya yóò ṣe dára. Ohun tá a máa sórí ètò lẹ́nìí náà ni tá a bá wò ó rí pé àwùjọ wa nǹkan ti dojúrú. Àwùjọ tó dàrú ẹ̀bi ta ni ká pé tá a bá sọ pé àwùjọ dàrú oríṣiríṣi nǹkan ló sokóra. Àwọn ọ̀dọ́ wọn fẹsẹ̀ ṣe mọ́ wọn wọ́rọ̀ òjijì ni. Àwọn èèyàn wọn ní bẹ̀rù ìbọ̀wọ̀ fáwọn òbí wọn mọ́, wọn ní bọ̀wọ̀ fáwọn àgbà, wọn mi ò tiẹ̀ fẹ́ ọ̀kọ̀ọ̀kọ́ ó pọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ lo oògùn olóró gbígbé, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òkùnkùn ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó tó di pé à ń tẹ̀síwájú lórí ètò, orúkọ tèmi ni Adéníyì Akínrọ̀mádé. Mo ti láwọn àlejò mi tí wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú mi láti jọ fojú wo ohun tá a tún mú wá lọ́tẹ̀ yìí nípa àwùjọ tó dojúrú ẹ̀bi ta ni ká pé. Lẹ́gbẹ̀ẹ́ mi àlejò mi àkọ́kọ́ òun náà ni ọ̀gbẹ́ni Sànúsí Ọláyẹmí Akin. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá káwọn èèyàn wá ń lé. Ẹ káàsán ẹ̀yin ilé, ẹ kújọ́ mẹ́ta. Àlejò wa kejì òun náà ni ọ̀gbẹ́ni Kúnlé Bàrúwá Akẹ́yìn náà. Ẹ káàbọ̀ sí orí ètò. Olóòtú akínyó adẹ kí gbogbo aráalé ojú tí ẹ fi ń wò wá Ọlọ́run ní gba ojú náà lọ́wọ́ wa o, ojú tí ẹ fi ń gbọ́ wa Ọlọ́run jẹ́ òdi o. Ẹ ṣe gẹ́gẹ́ bá a ṣe bí a bá roko tì náà sí ńlá fàbọ̀ sí gẹ́gẹ́ bá a ṣe wí àwùjọ tó dojúrú ẹ̀bi ta ni ká pé. Àwùjọ tó dojúrú a sọ pé àìmọ̀ bọ̀wọ̀ fáwọn àgbà gbogbo ẹ̀ tí ẹ ti fọ́jú pọ̀ ọmọ mi ìbáyà tó bá sọ̀rọ̀ sóbí ẹ̀ báyìí ẹ̀rọ bóun gan ló bí àwọn òbí ni. Àwọn ọ̀dọ́ wọn fẹsẹ̀ ṣe mọ́ bí kan máa ṣègbè òkùnkùn bí kan máa wọ́ náà ọ̀la òjijì bẹ́ẹ̀ náà lọ àti àwọn èèyàn fẹ́ kọ́ṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ ìwà àbálòpọ̀ náà ó kún gbòòrò mímọ́ lo oògùn olóró gbogbo àwọn eléyìí tó ń ba àwùjọ wa jẹ́. Lára ẹ̀ náà ni aṣọ wọ̀kúwọ̀ lára ẹ̀ ló jẹ́ àti bẹ́ẹ̀ ló ti mú kí gbòòrò káwùjọ tiẹ̀ fojú pọ̀ pé ṣé báyìí ni ó ṣe wà lẹ́gbàá àtijọ́ ni. Tá a bá bi ní àlejò wa ọ̀gbẹ́ni Sànúsí Ọláyẹmí, kí la rò pé ó fa àwọn ilé tó bá àwùjọ dojúrú? Olóòtú ẹ káàsán lẹ́ẹ̀kan sí ẹ̀yin ará ilé, ẹ káàsán etí tẹ́ fi ń gbọ́ ọ̀ nídìí pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé rí nǹkan kan tó ba orílẹ̀-èdè yìí jẹ́ kì í dẹ̀ ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, tó ń ba àgbáyé jẹ́ lóríṣiríṣi ó pọ̀. Ọ̀nà alákọ̀ọ́kọ́ tí mi rí tó ń jẹ́ ìṣòro tá ń fojú kọ́ ó ní mo ti mọ̀ tán bó ṣe rí lọ́dún tó lọ kọ́ ló ṣe rí lọ́dún yìí, bó ṣe rí níbi ọdún mẹ́wàá sẹ́yìn kọ́ lórí lọ́dún yìí. Nígbà táwọn ilé ẹ̀kọ́ girama mo rántí dáadáa tá a bá rí àwọn olùkọ́ wa tí wọ́n mú ẹgbàá lọ ẹ̀rù á máa bà á máa gbọ̀n. Ṣùgbọ́n lóde òní a ti rí olùkọ́ a ti rí akẹ́kọ̀ọ́ tó ń na olùkọ́ ẹ̀, a ti rí akẹ́kọ̀ọ́ tó ń di ẹgbẹ́lẹ́gbẹ́ òkùnkùn tó jẹ́ wípé tẹ́ ẹ bá ń sọ fún ọ̀gá pé ṣe báyìí wọ́n ní ti ní àwọn ó ṣe. Ó wà nínú nǹkan tó ń jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí kó ṣe apá kan jà mọ́. Nígbà tí akẹ́kọ̀ọ́ tí ò bá gbọ́dọ̀ sólù kọ́ lẹ́nu, báwo ni ẹni tí wọ́n ń kọ́ báwo ló ṣe máa yé. Akẹ́kọ̀ọ́ tó a ní kó lọ báyìí tó níbi tó máa lọ lélẹ́yìí ní nǹkan oríṣiríṣi ó ti jẹ́ kí nǹkan dàrú nípa ayẹ. Ẹlẹ́ẹ̀kejì nípa àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, ìyẹn ti jẹ́ nǹkan tó bà mí lẹ́rù báyìí. Torí ìgbà kan mà nípa ẹgbẹ́ òkùnkùn mo máa ń wáyé ní yunifásitì, mo máa ń wáyé ní àwọn ilé ẹ̀kọ́ gíga míì. Ṣùgbọ́n lóde òní ọmọ tí ò tí tó ọmọ 20 ọdún ti ń di ẹlẹ́gbẹ́ òkùnkùn tó jẹ́ pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn gan lè àmọ́ wọn mọ́. Àwọn ilé yìí ó ń jẹ́ wàhálà lóríṣiríṣi. Ní tí mo dẹ̀ wá rí wípé èké tó tún jọra wọn ó ní bí àwọn ọmọ òde òní ṣe múra ó tiẹ̀ tó àwọn ọmọ òde òní. Ìmí tó bá wọ aṣọ ẹ máa rí gbogbo tó Ọlọ́run jogún fún tó ẹ kó fi pamọ́ ìwé lẹ́rìí ń ta tó tẹ̀ wá jẹ́ wípé tí ò bá sí aṣọ ọ̀wọ̀kúwọ̀ kò lè sí pé wọ́n fi tipá bára ẹni ní sùdòsùn. Ìkan ló ń fà kan tí kò bá ṣẹlẹ̀ kejì ò lè ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́ aṣọ nípa ọmọ iléèwé tí ò ti gbọ́rọ̀ mọ́, ọmọ iléèwé tí ò gbọ́rọ̀ tá ń kọ́ wà ló ṣe ọmọ tá ń kọ́, ọmọ tá ní kó wọṣọ tó da tó lásọ tí ayé gbọ́dọ̀ rí tó ní tó gbé. Báwo la ṣe lẹ́rìí pé wọ́n bá sùn wọ́n fi tipá bá lò pọ̀.
kò sí òṣèlú máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóṣèlésì ṣùgbọ́n nǹkan tá a rí pé ń kọ́ọ̀sì gbogbo tó ń fa gbogbo àwọn èyí tó fi ń wáyé aláàkó àlèsàlẹ̀ máa mú lọ sọ́dọ̀ àwọn òbí ta ní lóde òní àwọn òbí ta nígbà yẹn yóò dẹ̀ pọ́n yàtọ̀ ṣùgbọ́n òbí tó yàtọ̀ sóbì nítòótọ́ òbí tó jẹ́ pé kò fún ọmọ ní ẹ̀kọ́ tó tọ́ tó yẹ mo ti kọ́ yàn dáadáa mo dẹ̀ ti mọ báwọn òbí ṣe máa ń rí àwọn òbí mi tẹ́ bá bọ́ máa wí ọmọ mi ìwé nílé ẹ̀kọ́ bó ṣe ń tí ò dáa òbí mi ìjọ kejì ní wàá bá yín dà pé kí ló dé tẹ́ bọ́ wọn wí báyìí ọmọ tá a dẹ̀ bá wí kò ní gbé ọ̀nà tá a fẹ́ fún ẹ̀kọ́ ó ní ṣe pẹ̀lú ká bá wọn wí pé bẹ́ẹ̀ ṣe lé ṣe lélẹ̀ ilé ìdára ilé ò dára ṣùgbọ́n òbí tẹ́ bọ́ wọn wí pé má ṣe báyìí mọ́ tó wá ń jọ kejì tó mú lọ́wọ́ náà máa na olùkọ́ ẹ̀rí bó ṣẹlẹ̀ lẹ́kùn nígbà kan náà tàrí àwọn òbí tó padà lọ bá àwọn olùkọ́ báwọn á nà wọ́n tó wọ́n nà ọmọ wọn. fún ìdí èyí a rí i pé àwọn tó ń ṣẹlẹ̀ yìí a lè mú lọ sọ́dọ̀ àwọn òbí wa ta ní lóde òní wẹ́ẹ̀ kán ni lọ́kàn wípé ọmọ tá ò bá tọ́ ó máa gbé ilé tá a tọ́ ni ilé tá a tọ́ ilé tá a kọ́ tá a fi wàhálà ṣe àwọn ló máa tà gbẹ̀yìn lẹ́gbàájú ni wọ́n á dẹ̀ ta ọmọ tá a bá fún lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kì í ṣe pé kákàrọ̀ ọmọ sílẹ̀ ìwé lásán nítorí ọmọ fẹ́ tó yẹ ká fọ́ ọmọ agbọ́dọ̀ fún so tó bá délé ẹ̀kọ́ a lè jẹ́ kó tó ọmọ lẹ́yìn wá ọ̀la ọmọ tí ò wúlò tó ń na bàbá tó ń na ìyá tó ń na ẹni tó ń kọ́ ẹ gbọ́dọ̀ àwọn bẹ́ẹ̀ wọ́n ń sọ ọmọ lórí ire wọn ìdásàpá wọn yẹ padà dé tó yẹ kí wọ́n dé ṣùgbọ́n tó gbẹ́kọ̀ọ́ ó di dandan ẹ rí i pé tó bá dọjọ́ ọ̀la wọ́n á tó wọ́n á dẹ̀ tún yẹ. ẹ ṣeun ọ̀gbẹ́ni Samson Ọláyẹmí ọ̀gbẹ́ni Kúnlé Wàlúwà mo lọ sọ́dọ̀ yín báyìí ṣé bọ́ ṣe sọ bẹ́ẹ̀ náà lórí tá a bá tún wù lára nǹkan tó sọ àwọn tó ń wọ ọ̀la òjijì ààrẹ náà ní tó gbogbo gbogbo ẹ̀ ó dojú ẹbí ta lè ṣe òbí ni kádàlẹ́bì gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. olóòtú a lè dá òbí ní ẹ̀bi púpọ̀ lórí ẹ̀ torí wípé kọ́lọ́run ṣàánú wa ni tí òbí ni kó ṣe ojúṣe fún ọmọ kò sí òbí tí ó bímọ tí ò ní wù kí ọmọ yẹn yáre kò dẹ̀ sẹ́ni tó máa rò kó bímọ tóun náà ní fẹ́ kí wọ́n máa pe ọmọ yẹn mọ́ nǹkan dáadáa mọ́ lọ́jọ́ ọ̀la ṣé ti ìrora tí òbí fi bímọ ni àbí owó tán ná tán fi tọ́ wọn táwọn náà fi tójú bọ́ ni so tá a bá wò náà gbà mí òbí ti ṣe tiẹ̀ bẹ́ẹ̀ tí ayé dà lẹ́nìí ọmọ mi kàn fẹ́ ya kọ̀rọ̀ sí fún rẹ̀ ni látara àwọn tó ń bá rìn látara bí àwọn òbí rẹ̀ ò ṣe tó náà fẹ́ tó báyìí nìsín èmi báyìí nìsín bóyá àwọn tó bí mi bóyá ṣèjọba náà ń ṣe bóyá ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 1000 ní sálárì wọn ní owó oṣù wọn mo wá fẹ́ máa gbé ìgbé ṣe ayé tí ọmọ tí òbí rẹ̀ ń gba 100 náírà ń gbé ṣé mọ̀ pé ìkọjá yìí nìyẹn so bí tí mo bá ti ń gbègbèsè yìí pé nǹkan tí àwọn òbí mi ò tó lóbi náà fẹ́ máa ṣe so láì ṣe kínní èèyàn ó máa ṣe nǹkan tí ò yẹ kí èèyàn ó ṣe ṣé àwọn òbí mi ni wọ́n wá kọ́ọ̀sì yẹn ni àbí kí ṣe àwọn so nígbà tóbi bá ti ṣe ipa tiẹ̀ tọmọ náà ni pé kó náà ṣojúṣe tiẹ̀ so àwọn bá rí lẹ́yìn pé kínní òbí ó ti ṣe tiẹ̀ òbí tó bá jẹ́ mùsùlùmí ni ó ní kó ọmọ rẹ̀ lọ sí mọ́ṣáláṣí òbí tó bá jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì wọ́n á lọ sí chọ́ọ̀chì gbogbo ẹ̀kọ́ bíbélì wọ́n fi ń kọ́ wọn gbogbo ẹ̀kọ́ inú àlùkùránì wọ́n fi ń kọ́ wọn ẹ̀tún wọn á rí náà pé àwọn ọmọ yẹn náà tó wá ń yẹ ọmọ burúkú so ìdí eléyìí a lè sọ pé òbí ló ní ẹ̀bi yẹn torí òbí kò sí òbí tí ó fẹ́ lajúlẹ̀ kí tọmọ mọ́ da kò sẹ́yìn òbí tí ó kọ́ ọmọ náà di gómìnà kọ́ ọmọ náà di adájọ́ àgbà so àwọn ọmọ ẹlọ́fẹ́ máa ń ya tara wọn gbà míì làwọn náà fẹ́ máa ń ṣe nǹkan tẹ́gbẹ̀mí ṣe tí wọ́n dẹ̀ mọ̀ pé ibi tí ẹnìkan ti yan orí bẹ́ẹ̀ lómi ò yan orí bẹ́ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní tí ọlọ́run dẹ̀ kọ́ mú oníkálukú so àwọn ọ̀dọ́ ọ̀sìn wọn fẹ́ dúró lásìkò wọn so ìdí yẹn ni mo sọ pé mi ò gba nǹkan tí ọ̀gá mi sọ pẹ̀lú pé òbí ló ní ẹbí yẹn. ohun tó dé kí n sọ pé òbí ló ní ni wípé ṣé ẹ mọ̀. ẹ̀yin sọ pé alágẹmọ ti bá ti bímọ ẹ̀. bẹ́ẹ̀ ni ẹ ṣe ló ó kù sọ́wọ́ alágẹmọ tó bá bímọ ẹ̀ alágẹmọ tó bá bímọ ẹ̀. sọ́rọ̀ òbí nìkan la gbọ́dọ̀ yà sí pé. jẹ́ kí n tọrọ sọ n ta ń sọ ni wípé ọmọ àtòbí wọ́n ní àtìlẹ́ la ti ń kó mẹ́ta lọ sóde ọmọ tí ò bá ti dá láti lé á bàtà jẹ́ ọmọ gbọ́dọ̀ dá láti lé
ọmọ tẹ́ ẹ̀ fún lẹ́kọ̀ọ́ tó yẹ tó bá dé ta ọmọ jàǹgídíjàgan ni ó di. ẹ wo ọ̀rọ̀ yìí tá a bá sọ wípé ọ̀rọ̀ ó wá láti ọwọ́ òbí kì í ṣe kóbi máa na ọmọ yìí pé o gbọ́dọ̀ ṣe báyìí o gbọ́dọ̀ ṣe báyìí ọ̀rọ̀ inú ìwé mímọ́ Kùránì àti Bíbélì a lè mú un lò láti bá ọmọ sọ̀rọ̀ láàárọ̀ tá a bá ń jí tóbi bá jẹ́ òbí gbọ́dọ̀ pé ọmọ bó ṣe rí lélẹ̀ bó ṣe rí lélẹ̀ bó ṣe rí lélẹ̀ láti máa ṣe báyìí ó máa jẹ́ kí àwọn ọmọ wọ̀nyí pé ọ̀nà táwọn ń tọ̀ ọ̀nà àparun ni ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé ìyá ó sórí gádà bàbá sórí pẹpẹ ìgbà tẹ́lẹ̀ tí wọ́n á jí kò tó sí ọ̀rọ̀ tó ń bá ọmọ sọ lára rọ àwọn akàjíjáde wọn lọ wọn àrùkù nílẹ̀ ayé ṣe rí nìyẹn. olóòtú tẹ bá rí nígbà tí ọba bá wà. ibi tí ọ̀gá mi sọ̀rọ̀ dé èmi ò fara mọ́ ṣé gbogbo àwọn ọmọ tí wọ́n ń ya kọ̀rọ̀ sí láwùjọ ilé ṣé wọn náà róbì kò tọ́ wọn ni ṣé wọn náà róbì máa fi ìlànà ọlọ́run wọn ni aláwọn ọmọ míì àbíkúsológùndèké ni wọ́n ṣáàrọ̀ mọ ìránṣẹ́ ọlọ́run tó yàyà kuyà ni ṣáwa sọ pé ìránṣẹ́ ọlọ́run kò ṣe tó yẹ kó ṣe ni ìránṣẹ́ ọlọ́run tó ń bá ọmọ ìjọ sọ̀rọ̀ tí wọ́n ń kọ́ àwọn èèyàn ní lánàá bá ṣe lo ayé wọn lọ́dẹ̀ ṣoríire ṣé ò lè wò ní wá nǹkan wọn tó ń lọ ṣoríire so àwọn ọmọ ọ̀sìn lẹ́kàlẹ̀ fẹ́ yàyà kuyà òbí ṣe gbìyànjú tí wọ́n. ìbéèrè tí mo wá béèrè ni pé ṣé bá ṣe ń bí ọmọ lọ́wọ́ ìgbà òbí wo ni òbí mẹ́rin ìfẹ́ kó mọ di nǹkan rí so àlẹ́ sọ pé òbí ni ò ṣe kò possible. ìbéèrè mi báyìí wọ́n ṣé bá ṣe ń bí ọmọ láyé ìgbà ẹ̀ ṣe yàtọ̀ sí ti sinmi bó sáàgbé láyé ìgbà tá à ń sọ yìí tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀kọ́ gan kò tí ì tó báyìí àwọn bàbá wa àwọn ìyá wa ìwà wọn kì í ṣe ìwà bálabàla nígbà tá à ń rí lóde òní. a ti rí bàbá a ti rí ọmọ tó pa bàbá torí pé ó fẹ́ fi bàbá sògùn owó a ti rí ọmọ tó gbé yẹn ẹ̀ta torí pé ó fẹ́ dọlẹ́lọ̀ òjijì a ti rí lóríṣiríṣi a rí bàbá tó pọ̀ ọmọ arọ́mọ tó pa bàbá ẹjẹ́ tí a sọ nípa tọmọ tó gbé bàbá ẹ̀ pa torí pé ó fẹ́ dolówó kò dẹ̀ ní kó dolówó ẹni tọ́lọ̀ ò bá sọ pé ó là wọn kì í là ó yẹ ká ní lọ́kàn wípé ibi táyé dorí kọ ọlọ́run nìkan ló lè bá wa tó ṣùgbọ́n jẹ́ kí àwọn òbí ó ṣiṣẹ́ tí olóòtú tí àwọn òbí wa ṣiṣẹ́ tí wọ́n rí ẹ̀yìn tó so mọ́gi ní ìfọwọ́ tí àwọn òbí wa ṣiṣẹ́ tí wọ́n rí láfikún àwọn ìjọba náà ní iṣẹ́ púpọ̀ láti ṣe iṣẹ́ tí ìjọba ní láti ṣe àwọn àgbà láti gbé dárí wípé ìbojú ní bẹ́ẹ̀ kan yí padà ojú kan ní bímọ ìbojú ní ìwò tẹ bá lóun kan sọ wọn ní ṣe ọ̀nà táwọn òbí wa ń gbà bí wa láyé ìjọ náà ń gbà bẹ́ẹ̀ ó ṣe wá gidi kan ṣe wá dojú àwọn náà kùn báyìí nísìn ẹlòmíì ní ayé ìjọ òun kẹ̀lú nǹkan táwọn agbójúbá àti ìtàn tó máa ń sọ fún wa ọmọdé làwa wọn máa ń sọ fún wa pé láyé ìjọ òun tí àwọn alábàágbé yẹn báyìí nísìn tó bá rí pé ọmọ alábàágbé wọn kò ṣe dáadáa kí àwọn òbí rẹ̀ tó dé láti báwí láti fún búlálà pé n tó ṣe yìí nǹkan tí ò lẹ́tọ̀ọ́ ni èèyàn mélòó ló ṣe máa nìsín àwọn tí mo sọ àmọ́ wò ni pé àwọn òbí so ẹgbẹ́ ti gbà ìjọba tẹ mú wọ bẹ̀ síjọba náà sóò náà ní panu ilé ìyàbí. ìjọba nípa láti gbé láti jẹ́ kí kíní tó ń ṣẹlẹ̀ rọ̀gùrọ̀gù yìí kọ́ náà ń jẹ́ kó wálẹ̀ ara ipa tíjọba ní láti gbé ni pé àwọn ilé wọ́n ní láti gbé ìgbésẹ̀ lórí pé tá a bá ní ètò kan tó bá máa wáyé ní gbogbo ìgbà táwọn máa sọ fáwọn èèyàn pé wàhálà tó wà nínú oògùn olóró lélẹ̀ ọmọ mi gbó tó lè mú gbó àpẹẹrẹ márùn ọmọ tó ti wọ 20 ọdún wàhálà tó wà níbi gbó mímú lélẹ̀ wàhálà nípò tó wà nípa ká sí ẹgbẹ́ òkùnkùn lélẹ̀ wàhálà tó wà níbi ká máa sọpá fẹ́ di ọlọ́lá òjijì lélẹ̀ tí àwọn ìjọba bá gbé ìgbésẹ̀ lórí ẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn kó mọ̀ a rí wípé ó dẹ̀ máa tún yàtọ̀ sí bó ṣe wà yìí lọ. àwọn mi àti àwọn tó bá torí péjọba ò pèsè iṣẹ́ táwọn ò sì rí kan ṣe kan pé ló fà bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni Kúnlé sí bọ́ni sọ́nà lórí. tẹ bá lọ wo kò rí bẹ́ẹ̀ ní ọgbà tẹ bá lọ wo àwọn ìlú tán ti dàgbà sókè gan ṣé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè ọmọ ìlú níjọba pèsè iṣẹ́ fún ni aláwọn èèyàn wa náà fẹ́ nǹkan ṣe ìjọba ò lè ṣe tán pé mo jẹ́ graduate ìyẹn ò sọ pé automatically ìjọba máa pèsè iṣẹ́ fún mi ìgbà tí mo gba certificate nígbà tí mo parí ilé ẹ̀kọ́ gíga kò wá mi certificate mi pé ẹ̀hùn lágbájá o ìwé ìrìta fún ọ yìí o lọ fi gbaṣẹ́ ní NPC o lọ fi gbaṣẹ́ ní Federal Ministry of Finance o ara ẹ̀kọ́ tá a lọ kọ́ ní ilé ẹ̀kọ́ ni pé ká lè ronú bẹ́ẹ̀ pé báwo làwọn náà ṣe lè dá dúró táàdì ẹni tó ń báyàn ṣiṣẹ́ táàdì fi mọ́ wá iṣẹ́ so ìjọba àní sọ pé ìjọba ní ó ṣe gbogbo nǹkan
ìjọba ti ṣègbìyànjú tiwọn so ó ti kù lọ́wọ́ tiwa so ìjọba ò lè ṣe gbogbo nǹkan fún wa àwọn ìlú táwọn túmọ̀ kan ti ń dàgbàsókè ṣé gbogbo wọn ni ìjọba ń pèsè iṣẹ́ fún ni náà máa ń sọ fún ẹ̀dọ́ pé ìjọba ò pèsè iṣẹ́ ló jẹ́ kí wà bàjẹ́ wà ọ̀rọ̀ tí tó kù díẹ̀ káàtó ni ṣé ìjọba ló sọ pé kí ẹnìkan kẹ́ ló máa wà bàjẹ́ ni ìjọba àwọn àgbẹ̀lá fẹ́ wà bàjẹ́ fún wa. ìjọba rè láti ìjọba ó dára kí wọ́n pèsè tí wọ́n bá tẹ̀lé pèsè iṣẹ́ ìjọba ó ní tí wọ́n máa ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè tó jẹ́ pé gbogbo àwọn wàhálà tó wà lórí wọn á lọ sílẹ̀ díẹ̀ tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè tó rí ọwọ́ wa rí bí àwọn ṣe ń ṣe tí wọ́n yàtọ̀ sí tiwa àwọn ọmọ tí ò bá níṣẹ́ ó ní tí wọ́n máa fún wọn lọ́sẹ̀ lóṣù tó jẹ́ pé nígbà tó bá yá kó tó pé wọ́n ríṣẹ́ ní tí wọ́n máa jẹ ní tí wọ́n máa mu àwa wọ́n ní ọwọ́ tó di ẹ̀lẹ́sùn ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ọmọ tí ò jẹun tí ò mu tó bá rí jàmbá á ṣe ọmọ tí ibi ń pa ọmọ tí ó bá ń wọ ọjọ́ bá yẹ lójú kòkòrò lórí lójú kòkòrò bíjọba fún wọn lówó jù bẹ́ẹ̀ lọ ìfún ìfẹ́ gbẹ̀rù ní ìṣiṣẹ́ owó oṣù ní tó ṣáwọn ọmọ tí wọ́n ti ju ogún ọdún lọ tó fẹ́ máa gun mọ́tò 10 million naira ìṣẹ́lẹ̀ pé mọ́tò tí bá bára bá wọn gun ògùn náà fẹ́ máa gùn so ìjẹ́ pé kíjọba fún wọn lówó kìí ṣe ẹ̀ lótọ́ ọmọ tó bá fẹ́ ya dàdùkú tó bá fẹ́ yọ ọmọ burúkú ní òjò ọmọ burúkú ni o olóòtú ọmọ tó bá fẹ́ yọ ọmọ burúkú ní òjò ọmọ burúkú so pé ìjọba ṣe dá ó ṣàwò pé kíní jẹ́ káwò náà ẹlòmíì nínú àwọn ọmọ yẹn wọ́n ìfẹ́ máa lé tẹ́ bá bí ọmọ tó wà ní secondary school nísìn wípé kí ni nǹkan tó fẹ́ yóò sọ fún fẹ́ di mílíọ̀nìà ṣé òun ní kọ́kọ́ iṣẹ́ kó tó di mílíọ̀nìà ni ó ṣàkàwé òun kàwé ó mọ iṣẹ́ kó tó di mílíọ̀nìà àwọn òfẹ́ iṣẹ́ kan tó mọ rówó so bí ìjọba sì fún wọn lówó náà ìwà burúkú yẹn náà wọ́n ṣe ń wù náà ẹ jẹ́ ká wo eléyìí so ó kù díẹ̀ káàtó. ẹ rí i pé àwọn ọmọ tó jọ ọmọkùnrin wa wọ́n ṣe gbé òkùnkùn àwọn obìnrin wọn ṣòwò nàbì láyé ìgbà kan ẹni tí ó ṣòwò nàbì ayọ̀ sí ni adẹ̀ ti rí àwọn kan tó ń pè lùlùsọ wọ́n ń pè wọ́n ní orúkọ oríṣiríṣi wọn ń gbò wọ́n mo wá rọ̀bọ̀ kan jọ̀kan mo ní kí ló ṣe tó ń ṣe báyìí ó rí báyìí tẹ́lẹ̀ kí ni ìṣòro ẹ̀gá tó fi ṣe báyìí ó ní sà nítorí bá rẹ̀ tó lè fún mi ló bá ilé ni màá sọ wípé mi ò ní ṣèṣekúṣe mọ́ tó túmọ̀ sí pé tí ìjọba bá lè múra lẹ̀ gírí tí wọ́n pèsè iṣẹ́ fún àwọn ọmọ yìí tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa ó ṣe é ṣe kó jẹ́ pé gbogbo tó ń ṣẹlẹ̀ kò ní tó báyìí máa àbí kó má ṣẹlẹ̀ mọ́ ṣùgbọ́n ọmọ tí ebi ń pasẹ̀ bí mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó bá rólé ajá ìjọba ní láti ṣiṣẹ́ ìjọba nìkan kọ́ dẹ̀ ní láti ṣiṣẹ́ àwọn tó jẹ́ bíi pásítọ̀ tó jẹ́ òlí tó jẹ́ àwọn imam tó wà ní mọ́ṣáláṣí wa àti chọ́ọ̀chì wa wọ́n níṣẹ́ tó pọ̀ láti ṣe nígbà tí wọ́n bá ń ṣe dánilẹ́kọ̀ọ́ láràárọ̀ níjọ́ ìsinmi ó yẹ kó máa wà níbẹ̀ pé nǹkan báyìí ò tọ́ nǹkan báyìí ò lọ tọ̀nà ẹni tó bá ṣe báyìí kì í sọ ọmọ ọlọ́run ẹni tó bá ṣe báyìí ọmọ ìsù ni wọ́n ń perú ẹ̀ díẹ̀ ògbé nǹkan sí wà tó wọ́n yàtọ̀ ó máa dájú bó sì wáyé lọ. ìtumọ̀ tẹ́ ń sọ ni pé àwọn ìránṣẹ́ ọlọ́run wọn nípa láti polówó eléyìí ṣé bẹ́ẹ̀ lórí ọ̀gbẹ́ni Kúnlé bàbá kí n tó bá fi kún mọ́ àwọn kan tiẹ̀ tún lé bóyá àṣà àtọ́rìn wá pé òun náà tún máa ń pé ń tá àgbáyé bá tí ó jẹ́ pé a lọ kọ́ láti òkè òkun ní irú àsọwọ́kúwọ̀ tá a sọ wọ́n ní bóyá ńgbà tí òkè òkun láti kọ́ wá kì í ṣe bá a ṣe wò ń lè táwa gbé bẹ́ẹ̀ ni ó fà ọ̀làjú nǹkan tó dà lọ́làjú o tá a bá wo nǹkan tó ń pè ní ọ̀làjú nǹkan tó máa ń mú dàgbàsókè wo àwùjọ ni bẹ́ẹ̀ ọ̀nà tí àwa wá ń gbà lò ní agbègbè tiwa ń bẹ̀ ọ̀nà burúkú ni báyìí ní sìn òun kálukú báyìí ní sìn a ní àṣà tiwa àwọn Lárúbáwá wọn ní àṣà tiwọn bọ́ ṣe máa ń wẹ̀wù ni o bọ́ ṣe máa ń ṣe pẹ̀lú ra wọn ni o àwọn tó jẹ́ òyìnbó náà wọ́n ní tiwọn náà báwo la ṣe wá fi àwọn tá a jẹ́ aléyàn dúdú bí àpẹẹrẹ báyìí àwọn tá a jẹ́ Yorùbá bíbáyìí a ní ọ̀nà tá a fi ń wọṣọ tiwa àwa lè fi ntọ́lọ̀ ń dá mọ́ wa lẹ̀ ṣé Ọlọ́run tó dá wa síbẹ̀ ṣé àṣọ pọ́lọ́ òmùgà tó ń ṣe ni àwa lè fi bọ́lọ̀ ṣe dá wa sílẹ̀ ní bíbáyìí káwa ní a fẹ́ máa kọ́ àṣà aláṣà tí ì ṣe nǹkan tọ́lọ̀ ń dá mọ́ wa so tá a bá rò pé nǹkan tọ́lọ̀ ò dá mọ́ wa tá a bá fẹ́ máa fi tipátipá ṣe á rí i pé ló máa mú ìbàjẹ́ ló máa mú nǹkan tí ò dá wọ àwùjọ wa ni mo ṣe faramọ́ pé ó kún pé ọ̀làjú àlàsódì ó kún gbogbo àwọn ìwà burúkú tó wà ní àwùjọ wa. ṣùgbọ́n sẹ́wọ̀n pé tí ọ̀làjú ò bá kún nǹkan kan lọ́wọ́ àṣẹ nǹkan kan tí nǹkan kan fi máa ṣẹlẹ̀ èmi gbàgbọ́ pé ìlàjú sódì ó lè kún ṣùgbọ́n kì í sí ìlàjú kọ́kọ́ lọ́kọ́ máa wáyé náà èyí tó kọ́ máa wáyé ni pé ibo lọ́mọ yìí ti wá ọmọ iléèwò nìwọ ta ni bàbá tó bí ọ ta ni ìyá ẹ ọmọ tí ò dágbà mi a lè wé pé bàbá tó bí náà ò lè dá ìyá tó bí lè má sìn ọmọ tó bá dá
àwọn wípé bọ́lọ́mọ yìí ti wá bàbá ẹ̀ gbọ́dọ̀ da ó yẹ kí yẹ ò da bó ṣe kó nílé yẹn. olóòtú ṣùgbọ́n tí ó bá jẹ́ pé wà níbẹ̀ bá ń sọ náà nìyẹn pé ọ̀làjú bó ṣe ní wà bàjẹ́ wà àwùjọ wa ọmọ ni wọ́n láti lè rí ilé ló yẹ kó ti bẹ̀rẹ̀ ó lè fẹ́ máa ṣàwòkọ́ sí ọ̀làjú tí ó dá bí àpẹẹrẹ báyìí ní sìn ẹ mọ̀ àwọn aláwọ̀ funfun lọ́hùn yẹn pé káwọn máa rìn ní òwò kò ní túmọ̀ sí wọn bí ọmọ tó wá láti ilé rẹ̀ tó bá ń wò lórí ẹ̀rọ ayélujára ara nǹkan ọ̀làjú náà ní ẹ̀rọ ayélujára tó bá ń wò báyìí pé kí ni àwọn èèyàn náà rìn báyìí táwọn èèyàn sì tún wẹ́kọ̀ mu wọn pé àwọn èèyàn rìn báyìí olóòfẹ́ máa dẹ̀wò náà nǹkan tá à ń sọ nìyẹn pé ìbàjẹ́ tó ọ̀làjú ti mú ọmọ tó rìn wọ́n láti ilé wọn tó dá ọ̀làjú ti ọmọ tí ò ya wèrè tó bẹ̀rù ọjà ṣebí lé ló ti kúrò ọmọ tó rí òwò ọjà ṣebí lé ló ti kúrò bàbá èrí fọmọ ń lọ wọ́n lè fi sílẹ̀ ọmọ sókè ṣé ilé náà ti sọ fún ilé náà tó wá láti ilé eré ṣé ń gbọ́ mi tán kọ́ tán fi gbogbo ilé ló ti bẹ̀rẹ̀ gbogbo tó kọ́ kó wá máa wà rárá kankan máa wò kò ní ṣe lójú wọn tẹ́ bá wọ àwọn ọmọ ẹ máa gbọ́ àwọn ọmọbìnrin òde òní ìkan tún wà tí wọ́n fẹ́ gbọ́ ló dírẹ́sì dáadáa ló wà délé ìwé ló lọ́mọ rìn ní wòwò. ṣé ẹ mọ̀ wípé ara àwọn ìwà àbàjẹ́ tí ọ̀làjú mú wá náà nìyẹn tàbí sọ pé ọ̀làjú náà kún gbogbo nǹkan tí àwọn à ń dojúkọ pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí ní àwùjọ. ṣé gbogbo tó ṣẹlẹ̀ pátápátá láwùjọ ilé ló ti wá máa fún yín ní àwọn. níṣẹ́ gbogbo ẹ̀ ló wá láti. máa fún yín ní àwọn kan mẹ́ta tẹ́ fi máa gbà pẹ̀lú mi pé mẹ́ta ni màá sọ. alákọ̀ọ́kọ́ tẹ́ bá wo bàbá àtìyá tán bára wọn sùn lójú ọmọ gan ó fẹ́ tọ òpè báwo ló ṣe rí bàbá àtìyá tó ń nara wọn tọwọ́ náà bá má rí arígbé kìí ṣe tó bá gbéyàwó arígbé kìí ṣe tó tiẹ̀ kìí ṣe tí ò dáa ní pé kéèyàn náà ìyá kó ní ìyàwó ẹ̀ tẹ́ bá rọ ọmọ tó ń jalè ó gbọ́dọ̀ ti máa mú nǹkan kéékèèké tí wọ́n mójútó tẹ́ bá rọ ọmọ tó ń ṣe ẹgbẹ́ òkùnkùn ní ọ̀nà kan tàbí kejì ó gbọ́dọ̀ níbi tó ti rí ilé gbọ́dọ̀ dá tí ilé bá ti dá tọ́mọ dá láti ilé láṣẹ àwọn máa sọ̀rọ̀ nípa pé ibo ló ń lọ tí ilé ò bá ti dá tọ́mọ ti bàjẹ́ tábàdé táwọn àlè tètè tó sí bọ̀rọ̀ láti máa ń sọ wípé kì í ṣe olùkọ́ nìkan ló máa ń tún ọmọ ṣe bí kì í ṣe iṣẹ́ láàárín olùkọ́ àti àwọn òbí tóbi ò bá dá kọ́mọ náà tó lè dá ọmọ ń pẹ́ òbí gbúdọ̀ dá lọ́mọ náà fi ló ṣe wò láwùjọ. olóòtú ẹ jẹ́ ká fojúsùn òkun wò kínní ṣé gbogbo òbí tó dá náà lọ́mọ wọn ń dá àní àwọn oríṣiríṣi nǹkan míì náà ń dá kún nǹkan tá à ń sọ yìí ara ẹ̀ náà ní tọ̀làjú tá à ń sọ yẹn ṣé àwọn ọmọ tó ṣe pé upbringing ẹ̀ ó dá láti lẹ̀ ni tó dẹ̀ yí bírí ó dẹ̀ yàyàkuyà ní lójijì so ọ̀làjú náà kún gbogbo nǹkan tá à ń sọ yìí gẹ́gẹ́ bí ìtasọ̀ náà lẹ́ẹ̀kan náà pé ti ìjọba náà gbogbo ẹ̀ náà wọnú ara wọn ni so a lè fi gbogbo ẹ̀ tì sí orí òbí nìkan àwa gẹ́lẹ́ ara wa ṣé à ń ṣe nǹkan tó yẹ ká ṣe láti lè jẹ́ kí àwùjọ wa dáa nígbà tí àgbègbè wa náà bá dáa náà báwo ni gbogbo ìwà báwo ló ṣe fẹ́ dáa ìwà ọwọ́ wa kọ̀ọ̀kan náà ṣé nǹkan tó lọ́hùn sọ ṣé òun náà là ń ṣe so tá bá ti gbé ọ̀rọ̀ náà tá bá ti gbé jù sílẹ̀ tá à ń ṣèfẹ́nu wa tá à ń mú nǹkan tí Ọlọ́run ò dámọ́ wa tá a fẹ́ máa mú wò níwà gbogbo kíní náà ni ó mọ̀ fa ẹ̀. sẹ́ríkọ́ ti gbà pẹ̀lú mi pé ọ̀rọ̀ bíbélì àti kòrán ti gbà ẹ̀gbọ́n ti gbà báyìí. orí àkókò bẹ́ẹ̀ bá wa sọ̀rọ̀ ohun tá a ti ń gbé ọ̀la táàrọ̀ náà ni àwùjọ wa tó dojúrú ẹ̀bí ta ni a sì gbọ́ púpọ̀ pé a ti rí ẹ̀kọ́ kan méjì kọ́ láti ogun táwọn àlejò wa tí wọ́n bá yànnàná lórí ètò náà ẹ jẹ́ máa fẹ́lẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa Comrade Sanusi Ọláyẹmí akínyẹn káàbọ̀ sí lóṣù ẹ̀ṣin gan àdúgbò púpọ̀ akí àlejò wa kejì náà Ọ̀gbẹ́ni Kúnlé Bàrúwá akẹ́yìn náà ẹ̀ṣin títí ọjọ́ mẹ́jọ tá a tún máa mú ọ̀tún wá fún yín lórí ètò tí a pè ní Yorùbá orúkọ tèmi ni Adéníyì Akínọ̀ládé mo dágbére fún olóòtú ètò yìí Olúwatóyìn Yusuf àti olóòtú àgbà fún ètò yìí Àtọ́lá Owólabí ìjọba mẹ́jọ tá a tún máa mú ọ̀tún wá fún ire o ìlú ojúmọ́ màá rí ó di ìgbà kan náà.
Stop. Good afternoon and welcome to the State News on Osbc TV. My name is Tajudeen Amodu. Osun State Governor Senator Ademola Adeleke has assured people of the state that he will justify the confidence reposed in him by upgrading infrastructure facilities in the state as well as engendering good governance. The governor gave the assurance at the palaces of Ataja of Osogbo and Timi of Edeland. Governor's Office correspondent Abdurrahim Adekilekin completes the story. As part of efforts to show his appreciation over his triumph at the Supreme Court, Osun State Governor Senator Ademola Adeleke has paid a royal homage on the Atauja of Osogbo land Oba Jimoh Oyetunji Olanipekun Laroye II at his palace. Senator Adeleke described the Atauja of Osogbo land as Baba Gomina because of his steadfastness to uphold the truth at all times. He lauded the monarch for risking all to identify with him during the trying times. Responding to the royal request for infrastructural upgrade of facilities in the state capital, Osun State Governor Senator Adeleke said the road construction projects being implemented are mere tips of the iceberg, saying more is in the offing. The governor said he has been able to achieve so much by blocking the revenue leakages and capital flight to promote financial transparency. bá a ṣe ṣe ni pé a block all the leakages gbogbo bí tó ń kó lọ wá lọ tó ń kó lọ sẹ́kù tó ń kó lọ sí Amẹ́ríkà tó ń kó lọ sí gbogbo ẹ̀ mo block ẹ̀ dànù. He stressed that any contractor that tries to sabotage quality standard will be severely dealt with, vowing that his administration will not compromise standard. àwa ṣiṣẹ́ ni yẹ́wé ká jókòó sínú èsì kò sí tó jọ àwa ṣiṣẹ́ àbàdàn máa tẹ̀kì ẹ̀ and first grade lẹ́ni first grade ọ̀nà
tàbá gbéṣẹ́ fún ẹ tó o bá ṣe tó bá lọ ṣe mẹ́rẹ́mẹ́rẹ́ òótọ́ rẹ ni òòrùn ló gbà ọtí tó bá ṣe kó tó yẹ kó ṣe that's it our leader policy and you know what this government is a government full of law. The Ataoja of Osogbo land, Oba Oyetunji Laro Oye II, while welcoming the governor, assured him of his continued support, saying that the palace is a bedrock of support for the state government. He stressed that as a father of all and custodian of culture, Obas cannot be politician but can recommend credible individuals for public office. He said people of Osogbo stood by him and celebrated his victory by closing the traditional Ojaba market on the day the Supreme Court gave verdict. He lauded the governor for regular payment of salaries and emoluments of active and retired workers since he became the governor of Osun State. He also enjoined all stakeholders that will be working with the governor to ensure that dividend of democracy reach all and sundry. Speaking earlier, the secretary to the state government, Alhaji Teslim Igbalaye, said Senator Adeleke, upon assumption of office, taken giant strides to address issues of Ilesha water project that will kick off very soon, saying that the 332 boreholes sunk in each of the wards are implemented as a stopgap scheme for water provision across the state. He added that the water works will soon be reactivated while listing some of the achievements of the administration. He said the debt profile of the state was 406 billion naira, excluding the debt owed to contractors by the time the administration took over. He listed the construction of Isoishu, Isoiwe, Ashubiaro Road, John McCain Road, and the remaining part of the OK Pure Water that leads to Onababaona. Others are Ayekale Ilie Road, saying that the governor loves Osogbo so much. At the palace of Timi of Edeland, Governor Adeleke was full of joy for the unprecedented support enjoyed from home, saying that the world could attest to the steadfastness of Oba Muniruddin Adeshola Lawal Lamnisa I in supporting his governorship ambition. Senator Adeleke said Timi of Edeland did everything humanly possible to see that he won the July 16, 2022 governorship election, as well as the court litigations that came after. Senator Adeleke, who sang various songs of victory and appreciation, commended people of Edeland for their patience and confidence in his ability to deliver good governance. In his royal speech, the Timi of Edeland, Oba Muniruddin Adeshola Lawal, thanked God for Senator Ademola Adeleke's victory at the Apex Court, saying the judgment is a pointer to the beginning of good things. Just like Ataoja, the Timi of Edeland noted that since the emergence of Governor Adeleke in the state, people have started enjoying dividends of democracy, such as regular payment of salaries and pensions, as well as infrastructural development across the length and breadth of the state. The monarch charged residents of Osun State to continue to support Governor Adeleke in order for him to succeed in office, while using the avenue to enjoin Governor Adeleke to remember Ede in his quest for infrastructural development of the state. The monarch advised those who will be privileged to be in governor's cabinet to be loyal to him and be truthful in their dealings so as not to betray the trust people repose in the state helmsman. The shout of Imole rented the air as the convoy drove through the township from Cottage Junction down to the palace in Ojatimi, where residents had converged to catch a glimpse of the governor. It has been Abdurrahim Adekilekun reporting. Meanwhile, the state chapter of the Association of Veteran Journalists has described the Supreme Court's affirmation of the election of Governor Ademola Adeleke as a rekindled hope in the capability of the judiciary to deepen democracy in the country. The association, in a statement by its chairman Adepoju Atobatele and secretary Olushola Ajiboye, lauded the Supreme Court justices for standing with the legitimate choice of the people as freely expressed on the July 16, 2022 governorship poll. It noted that the judgment, which upheld all grounds canvassed by the appeal court, is a watershed in determining electoral disputes that could have undermined democracy and rule of law. The Association of Veteran Journalists urged people of the state to give maximum support to Governor Ademola Adeleke in his efforts to reposition the social, economic, and political paradigms of the state in meeting their expectations.
while advocating an all-inclusive administration as fulcrum of governance. The association charged Governor Ademola Adeleke to bring on board men and women of proven integrity who are committed to the progress and development of the state. The veteran journalist specifically noted that the good starting point of the new administration and charged it not to deviate in addressing critical issues of infrastructure, job creation, education, agriculture, and security. While wishing Governor Adeleke a successful tenure, the association is hopeful that the adequate support of the people of Osun State will witness a new birth of progress and development. Chairman, Osun State Election Petition Tribunal for National and State Assembly elections, Justice Ebrehimi, has assured the parties involved in the public sitting of the commitment of the tribunal towards ensuring a level playing field. Oluchi Amuda has more on the story. The three-man election petition tribunal for National and State Assembly is headed by Justice Ebrehimi and has Justice Habibu Mikailu and Justice Clara Katap as members. The panel was constituted to hear matters emanating from the February 25 and March 18 National and State Assembly elections. In his address to herald the commencement of the sitting, Chairman of the panel, Justice Ebrehimi, assured the public that members of the panel will remain unbiased in carrying out their duties. The chairman also promised to give everyone level playing field to air their grievances. He maintained that the Constitution has laid down legal framework for settling electoral disputes and urged the lawyers to cooperate with the panel for justice to be served. The chairman of the panel also called on all legal representatives to pursue their cases with commitment, warning that the tribunal will not allow private communication between the members of the panel and the lawyers. In their responses, the lawyers promised to cooperate with members of the panel to achieve the desired goal. Earlier during the inaugural sitting, Secretary of the panel, Mohammed Magaji, had informed the court that the tribunal received 19 petitions, but the petitioner withdrew one of them. Oluchi Amuda, Osbc News. That ends the state news on Osbc TV. Join us at 5 for the evening news. Good afternoon.
Hello viewers, welcome to your darling station OSBC. Come enjoy a rich menu of programs. On OSBC TV, there is something you must watch. We have drama. Honey, is it not eating? I just heard strange words and incantations, like ritual songs, coming from his room. Honey, it's okay. Let me go and talk to him. Sports. It is Mel! Yes! Oh, yes! What a brilliant free kick! Good musicals. Educational television, kiddies and cartoons. Quality discussions and editorials. Having an holistic view of what is playing out now in the political climate, general summary. Then you equally saddle the same minded with controlling, the funding and the money to which a party could spend. Actually, it's unfortunate that the parties are not sincere. They cannot be sincere in the nature of elections we are organizing. In the developed society, it's not as if the things are a little bit, but today people are challenging even Trump's elections in terms of information, in terms of managing the activities, in terms of his campaign. You can't do that here. And news on the go. For prioritizing agriculture as a means of diversifying the economy. Káàsán ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun la mú wá fún yín. Gómìnà Adémọ́lá Adélékè tí mo dá àwọn èèyàn ìpínlẹ̀ yìí lójú pé ìjọba òun kò ní já wọn nítàn mọ́ ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú rẹ̀ nípa gbígbọ́nwọ́ sáwọ́ ìpèsè ohun amáyédẹrùn. Gómìnà sọ̀rọ̀ ìdánilójú yìí láàfin Àtaọ́jà ti Òṣogbo àti títì mi ti ìlú Ẹdẹ. Òyìn iléeṣẹ́ yìí lọ́fíìsì gómìnà Abdulrahim Adékílékún. Lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀ látẹnu Abọ́sẹ̀dé Alóńgẹ́. Lọ́nà àti fìmóore hàn fún bó ṣe yege nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè ti ṣe àgọ́ láàfin sí Àtaọ́jà tilẹ̀ Òṣogbo Ọba Jímọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròyè keje. Sẹ́nitọ̀ Adélékè ṣàpèjúwe Àtaọ́jà tilẹ̀ Òṣogbo bíi bàbá gómìnà fún bó ṣe máa ń dúró gbọngbọn lórí òtítọ́ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ló gbóṣùbà rabandẹ̀ fún kábíyèsí fátìlẹ́yìn rẹ̀ lásìkò tójú ogun le. Nígbà tó ń fèsì sáwọn ìbéèrè orí adé ọ̀hún lórí àtìmáyípadà Ọ̀túnba Òṣogbo ti ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adélékè sọ pé pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tó ń lọ lọ́wọ́ lọ́ṣogbo, ìrì làwọn èèyàn ìlú ìṣẹ̀ǹbáyé yìí tí ì rí. Òjò ọ̀kan òjọ̀kan iṣẹ́ ìdàgbàsókè yóò rọ̀ káàkiri gbogbo kọ̀rọ̀kọ́ndù olúùlú ìpínlẹ̀ yìí. Gómìnà ṣàlàyé pé ohun tó mú kíjọba tóun darí máa dábí ẹdun rọ̀ bí òwe lórí ọ̀rọ̀ ìpèsè àwọn ohun amáyédẹrùn kò ṣẹ̀yìn bóun ṣe ti dí gbogbo ibi táṣùwọ̀n ìjọba tí ń yọjò lọ́nà àti ṣèjọba alákòyàwó. Kò sówó ńlẹ̀, báwo la ṣe ṣe bá a ṣe ṣe ni pé a block all the leakages. Gbogbo ibi tó ń kó wa lọ, tó ń kó lọ sẹ́kù, tó ń kó lọ sí Amẹ́ríkà, tó ń kó lọ sí gbogbo ẹ̀, mo block ẹ̀ dànù ni. Gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ Adélékè ṣe wí, kọ̀ǹgílá yòówù tó bá gbìyànjú àti ṣiṣẹ́ àjàǹbákò fúnjọba òun yóò dára rẹ̀ lẹ́bi. Àwa wá ṣiṣẹ́ ni ìwé ká jókòó sínú èsì kò sí tó jọ. Àwa ṣiṣẹ́ àbàdàn máa check yẹ. And first grade lẹ́ni first grade ọ̀nà tàbá gbéṣẹ́ fún ẹ tó o bá ṣe tó bá lọ ṣe mẹ́rẹ́mẹ́rẹ́ tọrọ ẹni o ò lówó gbà ọtí tó bá ṣe kó tó yẹ kó ṣe. That's it. Àwa need that policy. And you know what? This government is a government full of law.
nínú ọ̀rọ̀ rẹ̀ Àtaọ́jà tilẹ̀ Òṣogbo ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròyé kejì fìdá gómìnà lójú pé òun ò ní yibe nídìí àtìlẹ́yìn tóun ṣe fún un. Ó ṣàlàyé pé gẹ́gẹ́ bí bàbá fún gbogbo aráàlú àti olùpamọ́ àṣà, àwọn orí adé ò lè ṣòṣèlú àmọ́ wọ́n lè fọwọ́ sọ̀yà fẹ́ni tó kájú ẹ̀ tó fẹ́ díje fúnpò òṣèlú. Ọba Ọlánìpẹ̀kun fi kún pé lọ́nà àti ṣàfihàn bínú wọn ṣe dùn tó sídájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí ló mú káwọn òǹtajà lọ́jà ọba Òṣogbo pa ọjà fún gómìnà. Olùgómìnà lọ́gùn ẹnu fún bó ṣe ń sanwó oṣù àwọn òṣìṣẹ́ ọba àti tàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì déédéé látìgbà tó ti gorí àga àkóso. Kábíyèsí wá gba gbogbo àwọn tí yóò bá gómìnà ṣiṣẹ́ níyànjú láti rí i pé gbogbo aráàlú ló ń jàǹfààní èrìjẹ ìjọba tiwantiwa. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ akọ̀wé ìjọba Alhaji Teslim Ìgbàláyé tọ́ka sí pé kété tí gómìnà Adémọ́lá Adélékè gbé ìpínlẹ̀ àkóso ló ti wójútùú sọ̀rọ̀ àkànṣe iṣẹ́ omi nílùú Iléṣà èyí tí yóò gbéra sọ láìpẹ́ àti pé káwọn aráàlú jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun lè máa rómi tó mọ́ gaara lò ló mú kíjọba tó wà lóde báyìí gbẹ́ kàngádẹ̀rọ kọ̀ọ̀kan sí gbogbo 378 wọ́ọ̀dù tó wà nípínlẹ̀ Ọ̀ṣun. Akọ̀wé ìjọba tó fi kún pé láìpẹ́ níjọba yóò bẹ̀rẹ̀ iṣẹ́ àtúnṣe iléeṣẹ́ tó ń pèsè omi ẹ̀rọ tó wà lẹ́dẹ̀ tó ṣí ọ̀kan ọ̀jọ̀kan àṣeyọrí ìjọba gómìnà Adémọ́lá Adélékè láwàwẹ̀. Bẹ́ẹ̀ ló mẹ́nubà pé 404 bílíọ̀nù náírà níye gbèsè tíjọba tó wà lóde báyìí bá nílẹ̀ yàtọ̀ sí owó típínlẹ̀ Ọ̀ṣun jẹ àwọn kọ̀ǹgílá tẹ́lẹ̀. Lára àwọn àkànṣe iṣẹ́ tálàájì Ìgbàláyé mẹ́nubà ní iṣẹ́ ojú ọ̀nà ìsọ̀ iṣu ìsọ̀ ìwé jásí àṣùbíàró ojú ọ̀nà jọmàkè àtàbàlà tó kù lójú ọ̀nà orí òkè pure water já ọ̀nà bàbá ọ̀nà tó fi mọ́ ojú ọ̀nà àyíkalẹ̀ sí ìlú pẹ̀lú àfikún pé gómìnà nífẹ̀ẹ́ ìlú Òṣogbo dénú. Láàfin tìmí ti ilẹ̀ Ẹdẹ gómìnà Adélékè fi ìdùnnú rẹ̀ hàn sí báwọn èèyàn ìlú rẹ̀ ṣe káwọ́ tì lẹ́yìn. Ó tẹnumọ́ pé gbogbo ayé ló mọ bọ́ba Munirudeen Adéṣọlá Lawal ṣe dúró gbọngbọn lẹ́yìn òun nígbà tóun ń díje títí tóun fi jáwé olúborí nínú ìdìbò tó wáyé lọ́jọ́ 16 oṣù keje ọdún tó kọjá àti títí tẹ́jọ́ fi bẹ̀rẹ̀ tó sì parí tóun sì yege. Sẹ́nitọ̀ Adélékè tó kọ onírúurú orin ìṣẹ́gun àtorin ìdúpẹ́ gbóríyìn fáwọn èèyàn ìlú Ẹdẹ fún sùúrù wọn àti ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú òun. Nígbà tóun náà sọ̀rọ̀ tìmí ti Ẹdẹ ọba Munirudeen Adéṣọlá Lawal dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè ṣe borí nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Ó tọ́ka sí pé ìdájọ́ ilé ẹjọ́ náà jẹ́ ìbẹ̀rẹ̀ ohun rere nípínlẹ̀ Ọ̀ṣun. Ọba Alámìní ṣàwòye pé látìgbà tí gómìnà Adélékè ti bẹ̀rẹ̀ sí tukọ̀ ìjọba ìpínlẹ̀ yìí làwọn aráàlú ti bẹ̀rẹ̀ sí jẹ ìgbádùn ìjọba àwarawa bíi owó oṣù òṣìṣẹ́ àti tòṣìṣẹ́ fẹ̀yìntì tó ń lọ déédéé pẹ̀lú àwọn iṣẹ́ ìdàgbàsókè tíjọba ń ṣe ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun. Orí adé náà wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ yìí láti máa ṣàtìlẹ́yìn fún gómìnà kó lè ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ ló ní kí gómìnà má gbàgbé Ẹdẹ lórí ọ̀rọ̀ àwọn iṣẹ́ ìdàgbàsókè tíjọba rẹ̀ ń ṣe. Tìmí ti Ẹdẹ kò tún ṣàìgbà àwọn èèyàn tí yóò bá gómìnà ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba láti jẹ́ olóòótọ́ sí i kí wọ́n má bàa jáwọn aráàlú kulẹ̀. Gbogbo àgbègbè tí gómìnà gbà kọjá làwọn aráàlú ti tú jáde tí wọ́n sì ń pariwo ìmọ́lẹ̀. Àbọ̀ṣẹ̀dé Alóńgẹ̀ fún iléeṣẹ́ Osbc. Ẹgbẹ́ àwọn àgbọ̀jù oníròyìn ní ìpínlẹ̀ yìí ti ṣàpèjúwe ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tó fìdí àṣeyọrí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ yìí múlẹ̀ gẹ́gẹ́ bí ẹni táràlú dìbò bí ohun tó sọ ìrètí aráàlú jí pé ẹ̀ka ètò ìdájọ́ lágbára láti jẹ́ kí ìjọba tiwantiwa rẹ́sẹ̀ walẹ̀. Àtẹ̀jáde kan tálága ẹgbẹ́ ọ̀hún Adépọ̀jù Àtọ̀bàtẹ́lẹ̀ atakọ̀wé Olúṣọlá Ajíbóyè fi síta yòǹbó ilé ẹjọ́ tó ga jùlọ fún bí kò ṣe jẹ́ kí ìrètí àwọn èèyàn ìpínlẹ̀ yìí já sásán nípa ìdìbò tí wọ́n tún yáyá jáde dì lọ́jọ́ 16 oṣù keje ọdún tó kọjá. Ẹgbẹ́ àwọn òjìmí oníròyìn náà wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ yìí láti túbọ̀ gbárùkù tìjọba gómìnà Adélékè nídìí akitiyan àti tún ẹ̀ka ètò ọrọ̀ ajé tòun amúlùdùn àti tòṣèlú ìpínlẹ̀ yìí sọ bí ẹni sọ̀gbá níbàámu pẹ̀lú ìrètí aráàlú. Bákan náà látẹ̀jáde ọ̀rọ̀ gómìnà Adélékè láti rí dájú pé àwọn tó lóko rere tọ́rọ̀ ìdàgbàsókè ìpínlẹ̀ yìí jẹ lógún ló kó mọ́ra láti bá ṣiṣẹ́ pọ̀. Ẹgbẹ́ náà tọ́ka sí pé
pẹ̀lú bí gómìnà Adeleke ṣe ti bẹ̀rẹ̀ dáadáa ó rọ̀ ọ́ láti má ṣe tẹ̀tì nídìí akitiyan rẹ̀ tó dá lórí àti mú ìpínlẹ̀ yìí tẹ̀síwájú pẹ̀lú àdúrà pé Ọlọ́run yóò kún lọ́wọ́ láti ṣàṣeyọrí lọ́fíìsì. Alága ìgbìmọ̀ tó ń gbẹ́sùn ìdìbò ilé aṣòfin àpapọ̀ àti tilé aṣòfin ìpínlẹ̀ yìí onídàájọ́ Ẹ̀bùnrẹ́ Ime ti mú dáta pátúntapásì tọ́rọ̀ ìgbẹ́jọ́ náà kàn lójú pé ìgbìmọ̀ òun kò ní figbá kan bọ̀ ọ̀kan nínú Oluchi àmọ̀dálẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀ láti ẹnu Adéníyì Akínrọ̀mádé. ìgbìmọ̀ olùgbẹ́jọ́ ẹ̀sùn ìbò ẹlẹ́ni mẹ́ta náà ni yóò gbẹ́jọ́ ẹ̀sùn tó súyọ nípa ìbò sípò ilé aṣòfin ilẹ̀ yìí tó wáyé lọ́jọ́ 15 oṣù kejì àti ìbò sípò ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí ni wọ́n fi onídàájọ́ Eboremi ṣe olórí ẹ̀ tí onídàájọ́ Abibu Mikailu àti onídàájọ́ Clara Katapa sì jẹ́ ọmọ ìgbìmọ̀. Nínú ọ̀rọ̀ níbi ìbẹ̀rẹ̀ ìjókòó ìgbìmọ̀ náà alága ìgbìmọ̀ onídàájọ́ Eboremi fi dá aráàlú lójú pé ìgbìmọ̀ náà kò ní ṣákì nídìí ṣe iṣẹ́ rẹ̀ bí iṣẹ́ pẹ̀lú ìlérí láti fún tọ̀túntòsí láǹfààní láti sọ atótónu wọn láì ní fárí apá kan dákan sí. Ó ní gẹ́gẹ́ bófin ṣe là kalẹ̀ ní ìgbìmọ̀ òun yóò gbà síṣẹ́ rẹ̀ tó sì béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn agbẹjọ́rò tí wọ́n ṣojú olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ kí ìdájọ́ òdodo lè wà pẹ̀lú ìkìlọ̀ pé kò ní sáàyè fún bíbára ẹni sọ̀rọ̀ ní kọ̀kọ̀ láàrin ìgbìmọ̀ náà àtàwọn agbẹjọ́rò. Nígbà tí wọ́n ń fèsì àwọn agbẹjọ́rò tí wọ́n ṣojú olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ nídìí ẹjọ́ tí wọ́n pè tako àbájáde ìbò sípò ilé aṣòfin ilẹ̀ yìí àti ìbò sípò ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé náà níbi tí ìkùnsínú ti wà lórí rẹ̀ tí wọ́n farahàn níwájú ìgbìmọ̀ ṣèlérí ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú ìgbìmọ̀ náà kí ìgbẹ́jọ́ náà kó lè lọ bó ṣe yẹ. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìfilọ́lẹ̀ ìjókòó ìgbìmọ̀ ọ̀hún akọ̀wé ìgbìmọ̀ náà Mohammed Magaji fi tó ilé ẹjọ́ létí pé àwọn ẹ̀sùn bíi 19 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń bẹ níwájú ìgbìmọ̀ ọ̀hún tí yóò ṣe ìdájọ́ lórí ẹ̀ wípé ọ̀kan nínú àwọn tó pe ẹjọ́ wá síwájú ìgbìmọ̀ náà sì ti já mi lórí ẹjọ́ tó pè ní tiẹ̀. Aago 5 kọjá ìṣẹ́jú 15 ní kẹ́ẹ̀tù darapọ̀ mọ́ wa nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín títí ìgbà náà ẹ kú kalẹ̀. The emperor, the conqueror, the champion, the lion is here. Zabu, zabu, Enyimba. If they want Tongo Goliath, I be David for life. Oluwade my side, over them all. If they want Tongo Goliath, I be David for life. Oluwade my side, over them all. Over them all, over them all, over them all.
over them all, over them all, over them. Too many blessings me I know fit talk. If them they wait, make them see me flop. Them go wait till thy kingdom come. You carry gun, me I carry gun. We go they shock them like high tension. Who knows say Uncle them go become governor. You know say God in my back every time I come through. That's true, no be fake it. I swear to God they no be change me. Them go come back for my mercy, but them won't play me like Messi. Shake me, them be they call my phone.